báyìí. Kìnní burúkú ló ti sùn. Jẹ́ ká lọ sọ́dọ̀ màmá ẹni ṣàkó ká ló jẹ́ mànà. Ó ṣe jọ́dọ̀ ìyá tèmi la fẹ́ lọ. Ó ṣe jẹ́ ká lọ sílùú yín lọ ká lọ gbóúnjẹ. Ṣé tó ló mọ àjẹ? Mi mọ̀ bóyá kò sí lórí fún. Ṣé ní ìsìn mo tún gbọ́ Kánò kí n ló jẹun Kánò ni? Owó tábà gbé. Tábà gbé. Èmi. Wọ́n ní ọdún pé. Ní? Dalaga bọ́ra ní ni. Eléré burúkú bílẹ̀ jàre bílẹ̀. Ó ti lọ sógun. Tó yẹ pé mi ni gbogbo àwọn gẹ́ẹ̀sì máa fọ́ fún tẹ́lẹ̀. Láìla, dan karuwa. Dan maman Kano. Ó ti gbọ́ ilé láyà. Ó gbọ́ ilé láyà. Lẹ́yìn. Bẹ́ẹ̀ni mo ṣìgá. Lẹ́yìn. Lẹ́wà. Jẹ́ ká jọ la jẹ́. Ó tún bọ̀. Ó tún bọ̀. Dan gwa mun dogi mun bọ̀. Dan gwa mun dogi. Lẹ́wà mun bọ̀. Ọlọ́run tó wáyé pé èmi ní wèrè ọmọ ìmú báyìí. Tí wọ́n rẹ̀ rán lọ́wọ́ àsúkà Buhari. Alágádá wáyé o, àrò bá tẹ̀sán òdélẹ̀. Bàbá ní fún ayé àṣẹ gágágá. Àtẹ̀pẹ́ òun ẹsẹ̀ ń dẹ́nà. Ètí èwe ayé bá wí, òun lè gbẹ ọ̀run gbà o. Ọ̀rọ̀ yín ti dayọ̀. Ṣé. Káròdò gàsùn kí lára lè fẹ́ mú. Sórí ẹ̀dìgbà tó bá mú gbogbo nínú àmọ̀tàn báyìí. Ẹ̀wà kò yẹ kí n gọ́ra mi o. Ó lè jẹ́ pé ó ti ń lọ bí ẹlẹ́ẹ̀karùn-ún báyìí. Irọ́, èmi gan máa lọ tèmi. Èmi gan máa jẹ tèmi. Ìgbẹ̀jẹ̀. Ọ̀kàrẹ̀, wọ́n ní níre là ń sọ̀rọ̀ àtàrẹ ọ̀rọ̀ rẹ̀ ti dire. Àṣẹ. O ò ní búrìnbùrìn kó bá wọn jíjó yà. Àṣẹ. Ìdẹ́lẹ́yìn ò ní gbà ṣe rẹ̀ ṣe. Àṣẹ. Ìtọ́wọ́ náà wọ́n ń sáwọ́. Bó dẹ́rù rẹ̀ wò. Ẹ mú mu ọ. Òbílẹ̀ gbàgbàdú kòtò lórúkọ wọn ìyá mi ẹlẹ́yẹ àti máa jẹun tó léegun. Bàbá, ó fi ẹ̀ṣẹ̀ tuntun ni. Lọ sún àlọ́ jẹ́ fáwọn abẹ́. Ó fi rẹ̀ ṣe tútù. Ó fi rẹ̀ rúbọ. Àdúrà ẹ̀yin méjèèjì ti gbà. Ẹ ṣe bó ṣe wù yín. Lẹ́gbà, mo rò kò rí ẹ burú. Lẹ́gbà, mo rò kó fẹ́ ṣòfò dànù. Ìwọ ló tún kú bá mi. Ṣé bàjẹ́ lórí burúkú tiẹ̀ náà tó tẹ̀lé dí wọlé? Tó yẹ kó tẹ̀lé dí wọlé. Mo tún sọ fún kọ́lé ọ̀dọ́ ẹni ìjà kọ́kọ́ lọ́jẹ́